nǹkan tá a lè sọ nípa ìjọba yìí ni pé ìjọba tó wá láti wá fi ara ní mẹ̀kúnnù ni, kì í ṣe ìjọba tó ní ìfẹ́ aráàlú rárá. Tá a bá dẹ̀ wò ó látọjọ́ tí ìjọba yìí ti dé orí àléfà ní ọdún méjì sẹ́yìn nísìn, eku ò ké bí eku mọ́, ẹyẹ ò ké bí ẹyẹ mọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ara ni wá ni, òṣì àti ìṣẹ́ ó ń pọ̀ sí lójoojúmọ́. Bí àpẹẹrẹ, ní àtìgbà tíjọba yìí débẹ̀ sí wákàtí tá a wà yìí, ọ̀gọ̀rọ̀ ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà ni òṣì wọn ti tún lékè ńkà sí. Táwọn olóyìnbó ń pè ní poverty. Over 70 million Nigerians has entered into poverty within that 2 years. Ìkíní nìyẹn, owó epo tó wọ́n ó ti da ìdààmú bá ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà. So kí wá ní ìhà tí àwọn aráàlú kọ sí àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà? Inú wa ò dùn sí eléyìí. Gbogbo wa la ń pariwo pé orí ń ta wá. Ó wà lára nǹkan tá a fi ń jáde lénìí láti sọ fún ìjọba yìí pé gbogbo àwọn ìgbésẹ̀ pàtàkì lọ bó ṣe fi kún owó pẹtiró ní ọjọ́ kìíní nǹkan tó wọnú ọ́fíìsì, pé ìnira ló jẹ́ fún ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà, pé àwa ò fara sí, pé a dẹ̀ fẹ́ kó dá padà. Nǹkan tí a fi jáde lénìí nìyẹn. So èyí túmọ̀ sí wípé ọdún méjì ìjọba Tinubu ìlà ìlò ìdààmú ló dá fún ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà. Òṣì àti ìṣẹ́ ó ti wá pọ̀ sí ní àwùjọ wa. Ó dẹ̀ wà lára nǹkan tó ń fà á tí ìwà àbàjẹ́ náà ṣe pọ̀ ní àwùjọ wa. Tẹ́ bá wò ó sì, Yorùbá ní pé ọwọ́ tó bá dilẹ̀ òun ni èṣù rán níṣẹ́. Ọ̀gọ̀rọ̀ ọ̀dọ́ ló wà tí ò ríṣẹ́ ṣe, táwọn olóyìnbó ń pè ní unemployment. Eléyìí tuntun lékè ńkà sí. But bí òṣì àti ìṣẹ́ bó ṣe pọ̀ sí lọ́dọ̀ mẹ̀kúnnù ní ọdún méjì tá a ti wọ ìjọba Tinubu yìí, náà ni ọrọ̀ àtọwọ́ àwọn péréte tó jẹ́ olówó àtàwọn tó wà níjọba lówó wọn fi pọ̀ sí. Bí àpẹẹrẹ, wọ́n pe ọkùnrin kan Dangote tó jẹ́ pé olólówó jù lọ ní ilẹ̀ adúláwọ̀. Kíjọba Tinubu tó débẹ̀, ọkùnrin South Africa kan ó ti gba ipò kíní lọ́wọ́ ẹ̀ gẹ́gẹ́ bí èèyàn tó lówó jù nílẹ̀ adúláwọ̀. Bọ̀ láàárín oṣù kan tí ìjọba Tinubu yọ tó fi kún owó epo, Dangote dé ó gba ipò kíní padà. Ìyẹn túmọ̀ sí wípé ọrọ̀ àwọn bílíọ̀nìà ó pọ̀ sí. Owó tó ń lọ òṣùwọ̀n àwọn gómìnà ní ọdún méjì yìí náà ó ti pọ̀ sí. Òun ló fà á tó yẹ pé gbogbo wọn náà fọwọ́ sí bí òṣì àti ìṣẹ́ tí Tinubu dá sí wa lágbodò gbàgbádà yìí pé kó pọ̀ sí. So òun là á fi sọ pé lẹ́yìn pé ìjọba Tinubu ìjọba olówó ọ̀tá mẹ̀kúnnù ni. Àwọn ò dẹ̀ fara mọ́. Òun là á fi jáde lẹ́yìn tá a fi ń pe mẹ̀kúnnù pé kò sọ́jọ́ tí olówó máa ṣàánú mẹ̀kúnnù láéláé. Àwa mẹ̀kúnnù a gbọ́dọ̀ kóra wa jọ, a gbọ́dọ̀ ṣera wa ní oṣùṣù ọwọ̀, ká ṣera wa nìkan láti rí i pé agbára wa kúrò nínú oko ẹrú táwọn ìjọba yìí tó fẹ́ kó wa sí.